Eh, Yorùbá ní àkànjúwà owó ògùn nírú wọn máa ń lọ. Apọ̀ṣẹ̀ṣẹ̀ lọ́rọ̀ òwò ni wọ́n máa ń ṣe. Á fẹ́ dá oko nírú wọn máa ń rokú. Ọ̀rọ̀ Yorùbá yìí ní àtúpalẹ̀, ẹ jẹ́ ká wo sàkún ẹ̀ gan-an. Àkànjúwowó ògùn nírú wọn máa ń lọ. Eléyìí nítumọ̀ wípé gbogbo ẹ̀dá tó jẹ́ wípé àwọn ò ní sùúrù ilé ayé tí wọ́n wá, tó jẹ́ wípé wàràwàrà ká dolówó ká dọlọ́là, àwọn lẹ máa ń rí tó jẹ́ wípé bọ́n ò bá gbọ́mọ ṣẹ́ṣó wọn á lọ sí oko olè. Òun ni Yorùbá fi sọ wípé àkànjúwowó ògùn nírú wọn máa ń lọ. Yorùbá tún wá ní apọ̀ṣẹ̀ṣẹ̀ lọ́rọ̀ òwò ni wọ́n máa ń ṣe. Ìgbàgbọ́ Yorùbá rèé, gbogbo ẹ̀dá tó jẹ́ wípé á lówó á là á lu á dọlọ́rọ̀, òwò ni irú wọn máa ń ṣe. Kí ni Yorùbá ń pè lówó? Kátàkárà. Bẹ́ẹ̀ rí Àlíkò Dangote, oníṣòwò ni, káràkátà. Yorùbá nígbàgbọ́ wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè lówó lọ́wọ́ tó láyé, ẹ ò lè lówó tó yan àwọn tó jẹ́ wípé iṣẹ́ kátàkárà ni wọ́n máa ń ṣe. Yorùbá wá tẹ̀síwájú wọn ní á fẹ́ dá oko ni irú wọn máa ń rokú. Á ṣe kì láyà ọ̀pọ̀lọpọ̀ wípé hábà iṣẹ́ àgbẹ̀ rèé, iṣẹ́ tó la owó lọ ni. Ẹ máa wá gbọ́ o. Ìyàtọ̀ wà láàárín èèyàn tó jẹ́ wípé ó ń dáko àti ẹni tí ó ń ṣáko. Ṣé ẹ rí àwọn èèyàn tí wọ́n ń dá oko, àwọn ni wọ́n ń lo oníṣẹ́. Ìran àwọn oníṣẹ́ rèé, àwọn máa ń ṣáko ni. Ìyàtọ̀ tó wà láàárín ẹni tó dáko àti ẹni tí ó ń ṣáko nìyẹn. N tó fà á tó fi jẹ́ pé ìran àwọn tí wọ́n ń ṣáko tán bá délé bọ́n bá jẹun tán kò ní ku sílẹ̀ kan lápò wọn. Wọ́n á ní ó dáa, àwọn á ní àfaradà, àwọn á tún ní ìrọ́jú. Bó bá dọ̀la báwọn bá lọ bí àárọ̀, báwọn bá lọ bí iṣẹ́, bóyá báwọn bá tún wá padà wá dé, á ku sílẹ̀ mélòó kan ní àpò ti àwọn. Yorùbá ní àkànjúwowó ògùn nírú wọn máa ń lọ. Apọ̀ṣẹ̀ṣẹ̀ lọ́rọ̀ òwò ni wọ́n máa ń ṣe. Á fẹ́ dá oko ni wọ́n máa ń rokú. Adétúnjí Adédèjì, ẹ jọ̀ọ́ ẹ bá mi share fídíò yìí nítorí Ọlọ́run ọba, ẹ ṣeun.